Mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ẹ mọ̀ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Lórí àròjinlẹ̀ Yorùbá tòní, Yorùbá ló lọ tí wọ́n bọ̀ tán ní ẹ̀fà kìtì ń pa tó dìgbà mórò lẹ̀, ọ̀gbà orogún lórí kò rọ́gbà àyakọ. Kí ni ìtumọ̀ òwe yìí àti pé nígbà wo pàtó la lè pa òwe yìí? Ìtumọ̀ rẹ̀ náà ni pé akítí ń pa ẹranko kan ni tó wá dìgbà mórò, ẹ fi ilẹ̀ yìí ni pé ó dìgbà mọ́ igi kan ó fẹ́ gùn. Ó wá ń sọ pé ọ̀gbà orogún lòún rí, òun ò rọ́gbà àyakọ. Ọ̀gbà onáà ni ejò orogún lórí kò rí ejò ìyakọ. Onáà ni pé ìgbà ó wá pàtó la lè pa òwe yìí fún yàn. Onáà ni pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan kan tẹ́ wá ń sọ fún un pé má ṣe kinní yìí, tó wá sọ pé òun lòún mọ tóun rí tóun ṣe fẹ́ ṣe é. Ó lè pa òwe ni pé ẹ̀fà gidi ń pa tó dìgbà mórò lẹ̀, ọ̀gbà orogún lórí kò rọ́gbà àyakọ. Èmi ni mo rí mọ nǹkan tí mo rí, èmi ni mo mọ tí mo rí tí mo fi fẹ́ ṣe nǹkan yìí, ẹ fi mí lẹ̀. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù tán ni ẹ̀fà kìtì ń pa tó dìgbà mórò lẹ̀, ọ̀gbà orogún lórí kò rọ́gbà àyakọ. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.